ìbálòdé tó ní o. Èmi Ashabi Adé mojúbà fọlọ́run bá ní ọmọ báńkì Olúwafẹ́ràn mi ní ṣọjọ́ bí lò ní o. Èrò kẹ́ẹ̀tù yáyá kẹ́ẹ̀tù yáyá kẹ́ẹ̀tù yáyá kẹ́ẹ̀tù yáyá kẹ́wọ́ bá mi yẹ́ ẹ sí o. Èmi Ashabi ọmọ fẹ́ràn mi o. Ọmọ kan bí ẹgbàágbèje olórí ọmọ ló kúkú ṣe ni. Mẹgbẹ́ ọmọ kan bí ẹgbàágbèje olórí ọmọ ni. Mẹgbẹ́ wo lára ló bí rin ni. Mẹgbẹ́ àpọ́nbẹ́pọ̀ rẹ̀. Mẹgbẹ́ wo ló ní báàgì ìlẹ̀kẹ̀. Mẹgbẹ́ wo lẹ́lẹ́sẹ̀ oge ni. Mẹgbẹ́ lẹ́yìn fún lẹ́nu ló kúkú ṣe ni. Mẹgbẹ́ mo mọ wo gbogbo ayé yóò mọ rẹ́yẹ bí ọ̀kiri. Mẹgbẹ́ mo wo gbogbo ayé ooo. Mẹgbẹ́ mo mọ ríwá rẹ̀ àbí tìrẹ rí ni ọjà rẹ̀ ni. Mẹgbẹ́ wo lára wà ló bí rin ni. Mẹgbẹ́ ẹni ọkùnrin kò lọ́nà tó ká ọ lérí. Lónídé yóò bá jáyé ni ó sì gbọ́dọ̀ jalè ẹni ni. Mẹgbẹ́ lò kúkú sẹ́ni ọjà rẹ̀ ni. Bẹ́ẹ̀kì Olúwafẹ́ràn mi ooo. Mo ní o tẹ́tí bẹ́lẹ̀ jẹ́ kó o tẹ́tí bẹ́lẹ̀ jẹ́ kó o gbọ́ wìnìwìnì ọ̀rọ̀ lẹ́nu mi. Kí ni ọ̀hún táwọn tàṣẹ nínú mi ni ọjà rẹ ni. Mo fẹ́ bọ́ délé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ilé Ọ̀yọ́ mi pé wọ́n lọ́mọ Ọ̀yọ́ òjò pàṣẹ kéré mọ́dí ọmọ Àtìbà. Mi gbé àti kékeré ni bàbá yín ti ń pọlá yíyan. Ẹ máa fi lakọ̀ ríkẹ̀ ẹ̀ sórí. Mi gbé máa ń sọ̀wọ́ báwọn níwọ̀. Mi gbé ọmọkú ni ọtí kú ò gbọ́dọ̀ pa. Àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Mi gbé ọmọ àkóbá lé ní ọmọ dábàá òde ni. Ikú tí ń pọ̀ ọmọ sí bàbá dùn ẹ̀. Àwọn tí ń ṣe ọmọ tí ìyàwó gbọ́dọ̀ gbin ni. Òun ló ń ṣe Oriki bàbá ti rẹ ni. Mo ní Ashabi Adé o. Mo ní o pẹ́ láàyè o. Mo ní o gbogbo olúgbogbo tìrì gbò. Mo pé o gbogbo olúgbogbo tìrì gbò. Àìgbé gbogbo yẹn lórí ìtẹ́ pírípírí lòlò ògójì o. Mo pé wàá jèrè ara rẹ. Àwọn òbí rẹ ó sì jèrè rẹ lórúkọ lọ́wọ́ ọba ni. O máa ní báwọn orí bànújẹ́ nínú ayé ń bí. Gbogbo tó o bá ṣe nínú ayé yóò mọ yọrí sí rere ni ọjà rẹ ni. Mo pé o wà ní báwọn dẹni àgbéká. Mo pé bó èlò ní dẹni àgbékí. Ọjọ́ èní tó ṣe lọ́jọ́ èní bí. Mo pé kò máa ní jáṣe mo fún ọ lórúkọ lọ́wọ́ ọba ni. Mo ní òun pẹ́ láàyè òun. Àràpàpà làbẹ́tù kìjàkìjà làbẹ́wẹ́ ajílẹ̀ kéèké o. Ara yóò mọ̀ lè ṣó owó o. Yóò mọ̀ lè sọ ọlá o. Yóò mọ̀ lè ṣàìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan ni. Happy birthday to you o. Ashabi Adé o. Happy birthday to you o.